ìdùnnú àtayọ̀ ni mo fẹ́ o nínú ọdún tuntun. ẹ jẹ́ máa fàsìkò yìí kí wàá wípé a kú ọdún tuntun o. ire ayé a sì kú ìyèdún. bọ̀ lọ́dọ̀ mi. ẹ̀mí wa tó wọnú ọdún yìí láṣẹ ọba mi Èdùmàrè a ò ní fọdún yìí ṣàṣemọ. mo kí wa lọ́kùnrin mo kí wa lóbìnrin mo kí wa lọ́mọdé lágbàlagbà mo kí onílé mo kálejò. mo kí wa lákẹ́ mo kí wa lóko mo kí wa mi gbogbo tẹ́ bá tẹ láǹfààní láti máa wò mí. wípé happy new year a kú ọdún o. ẹ̀mí wa tó wọnú ọdún yìí náà ni yóò lò jálẹ̀ láyọ̀ àtàlàáfíà. wábìláyé ta. gbogbo oríire adùn tá a kó wọnú ọdún yìí láṣẹ ọba mi Èdùmàrè yóò bá wa kalẹ̀. ǹjẹ́ ọ̀la ni kò fi mí ṣe ìláyé ọlọ́run aláwọ̀ mo tẹ́wọ́ mi sí. ìdùnnú àwọn ayọ̀ ńlá fi wọnú ọdún yìí. tó wọlé wẹ́rẹ́ jẹ́ kí n rà nígbà. ire kò ní hán lẹ́ẹ̀dẹ́ wa. àbùkún jẹ́ kí n rí ìgbéga gbogbo ọ̀nà tí mo bá. adùn tàdùn. ká fún mi. adùn tìrèké. adùn ayé wa ò ní dìkorò. ẹ bá ṣàmìkẹ́ gbé tó àdúrà mi. lọ́dún tuntun èyí tá a wọnú ẹ̀ yìí. gbogbo tí ń jẹ́ ọ̀ràn ìbànújẹ́ ò ní kàn mí kò ní kẹ̀yìn náà kò ní kẹ̀yìn lólùfẹ́ wa lápapọ̀. ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní yà lẹ́ẹ̀lẹ́ wa. ọdún yìí á sàn wá síre á sàn wá sáyọ̀ á sàn wá sálàáfíà àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. iye bí mi lórí iṣẹ́ mi rìn àjò. Elédùmarè ọba mi yóò jẹ́ kọ́dún èyí kó tì wá la. òní mo fẹ́ lágbà ìlà yíyọ lọ́wọ́. ire àti àánú Èdùmàrè kò ní hán nínú ilé wa o. òun tí ń jẹ́ ó tó mi lọ́wọ́. àkú ọdún o àkú ìyèdún ẹ̀mí wa jọ̀pọ̀ ẹ̀. happy new year. lórí aya òkè má ṣe rí dààmú ìlà yíyọ lọ́wọ́. àwọn fásitì yìí rọ̀ yín gbogbo ẹ̀rọ olólùfẹ́ wa tẹ́ ẹ bá wa ná lọ́dún tá a lò kọjá. ìlà yíyọ lọ́wọ́. ẹja àtúnjọ ṣe bẹ́ẹ̀ lọ́dún ọdún yìí tá a wọnú ẹ̀ yìí. kójọ sàn wá síre. yọ má jẹun lógun ẹkún. bẹ́ẹ̀ ṣe ń fún wa ní polówó tá à ń bá yín polówó ọjà yín lọ́dún tó lọ. ń bẹ́ẹ̀ kú mà pé ẹ tà báyìí ní tà kọ́mọ rẹ kó yókù tó tà lọ́jà. ìrẹ̀ wá mi rí tàbí máa lè rí ìgbẹ́rẹ́. eléyìí tẹ́ ń gbọ́ yìí. Fànábì Ìgbàre ló kọ ó. Happy New Year àkú ọdún. ẹ bẹ́ẹ̀ mà pé ẹ tà báyìí ní tà kọ́mọ rẹ kó yókù tó tà lọ́jà. àkú ọdún tuntun. gbogbo ohun tí a bá yín ṣèpolówó rẹ̀ lọ́dún tá a lò kọjá ẹ bẹ́ẹ̀ mà pé wàràwàrà báyìí náà ló tà. ẹja àtúnṣe ṣe bẹ́ẹ̀ lọ́dún tá a bọ́ sínú ẹ̀ yìí o. mọ́tò tuntun lọ́dún tuntun fẹ́yìn tẹ́ńfẹ́ tiwa àgbàyanu. wàràwàrà báyìí lọ́jà yóò sì máa tà. happy new year ìwẹ̀yìn olólùfẹ́ wa. ẹ ṣé o ẹ ṣé àdúpẹ́. tẹ́lẹ̀tẹ́lẹ̀ ò ní fọwọ́ gbọ́mọ sí i.